ẹ ti gbọ́ òwe yìí, àìmọ̀yá ọ̀sọ́ jọ̀sọ́ lọ, a kì í mọ̀yá ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ. Bẹ́ẹ̀ ni ó ṣẹlẹ̀ wípé ní àkókò ogun, ọ̀kan nínú àwọn ọmọ yàgbà tí ń jẹ́ ọ̀sọ́, ó lọ bá Baṣọ̀run Ògúnmọ́lá ní ìlú Ìbàdàn, ó sì sọra rẹ̀ di ẹrú Ògúnmọ́lá. Kó tó sọra rẹ̀ dẹrú Ògúnmọ́lá ni ogun ti mú ìyá ọ̀sọ́ lọ tipẹ́tipẹ́, tó bẹ́ẹ̀ tó jẹ́ pé ọ̀sọ́ gangan fúnra rẹ̀ ti gbàgbé, àbí ó ti sọ̀rètí nù láwí pé òun tún lè rí ìyá òun mọ́. Ọ̀sọ́ jẹ́ ẹni tí ó jára mọ́ṣẹ́, ó sì ní ìgboyà púpọ̀. Nítorí ìdí èyí, Baṣọ̀run Ògúnmọ́lá fẹ́ràn ọ̀sọ́ púpọ̀, ó sì máa ń jẹ́ kó bá òun ṣe oríṣiríṣi nǹkan. Ó wá dijọ́ kan, Baṣọ̀run Ògúnmọ́lá, ọkùnrin gbòógì, ó wá pe ọ̀sọ́, ó ní ọ̀sọ́, kí ló fẹ́ kí n ṣe fún ọ? Nítorí mo rí rírì iṣẹ́ takuntakun tó ń ṣe lákàtà mi. Ọ̀sọ́ wá wòkè wọlẹ̀, ó ní bàbá, ó wù mí kí n tó rí ìyá mi. Abiyamọ kú ọ̀rọ̀ mọ́. Ó wù mí kí n rí ìyá mi ni, torí ogun ti mú ìyá àwọn lọ tipẹ́tipẹ́. Ògúnmọ́lá wá ní kódà ó ti di ṣíṣe. Bẹ́ẹ̀ ló pe gbogbo àwọn ẹrú rẹ̀ jọ. Ó ní ẹ wò ó, ọ̀sọ́ rèé, ẹni tó bá wa rí ìyá ọ̀sọ́ ń fún lẹ́bùn bàǹtìbàǹtì. Ọ̀rọ̀ yìí ti dùn ọ̀pọ̀lọpọ̀ ẹrú nínú, òǹkàlùkù bá tú yẹ́yẹ́, ó tú yẹ́yẹ́. Wọ́n bóde, wọ́n wá ìyá ọ̀sọ́ káàkiri. Wọ́n ṣe èyí títí nígbà ó dọjọ́ kan, ẹ̀kan lára àwọn ẹrú Ògúnmọ́lá wá pe ọ̀sọ́ pé òun ti rí ìyá rẹ̀ níjẹ̀bú Òde. Wọ́n bá gbéra pa, ó di Ìjẹ̀bú Òde. Nígbà tí ọ̀sọ́ rí ìyá ọ̀hún, ó wá ní eléyìí ṣe ìyá mi. Ẹrú tó wá pè é wá ní gbà ìyá rẹ ni, gbà pé ìyá rẹ ni ó jẹ́, torí pé kí ni òun fẹ́ gbẹ̀bù tó bù mọ́ láti pé òun ò fẹ́ni tó bá rí ìyá ọ̀sọ́. Ọ̀rọ̀ náà bá dìjà. Ọ̀sọ́ bá ní àní èṣe ìyá mi, ní ìyá rẹ ní sẹ́. Kódà ló bá kó ẹjọ́, ló bá lọ́dọ̀ Ògúnmọ́lá. Ògúnmọ́lá wá ní ìwọ tó ní kó gbà pé ìyá rẹ ni, a máa mọ̀ ìyá ọ̀sọ́ jọ̀sọ́ lọ bí? Ṣé nítorí ẹ̀bùn bàǹtìbàǹtì tí mo ní ń gbé fún ẹni tó bá rí ìyá ọ̀sọ́? Èyí ṣe bẹ́ẹ̀, ẹ lè mọ̀ ìyá ọ̀sọ́ jọ̀sọ́ lọ. Ibi tí ọ̀rọ̀ náà ti dòwe láti ìgbà náà nìyí. A máa ń pa òwe yìí fún ẹni tí ó bá rò pé òun mọ nǹkan ju oní nǹkan gan lọ. Ẹ wàá wí fún pé a máa mọ̀ ìyá ọ̀sọ́ jọ̀sọ́ lọ bí? Ó sì ń ṣe bí ìgbà pé wọ́n ló mọ gbogbo nǹkan tí mo mọ̀ jù mí lọ, ẹni mo ní nǹkan yìí ò lè mọ̀ jù mí lọ. Àìmọ̀ ìyá ọ̀sọ́ jọ̀sọ́ lọ. Ibi tó mọ̀ jáde títí dòde òní nù. Tó ti yé yín báwo? Ó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ má ṣe ìyọnu láìpẹ́ láì jìnnà ní ìtúyọ sí yín. Ṣùgbọ́n tó bá jẹ́ pé òwe kan wà bẹ́ẹ̀ fẹ́ ká tún sọ̀sọ̀ dálẹ̀ rẹ̀, ẹ̀yẹn kọ sábẹ́ fọ́nrán yìí. Bóyá ẹ bá wa pín káyé, ẹ sí ààrẹ, àbí bákan làwọn olóògbé máa ń pè é, ẹ sí ààrẹ.